afani ayenye obi eni lodi mi abapa jeni ya re la dugo nye iwona abota ma fi proud kwe eni oba kolu mi mama mi oba yinja oh min bari billahi shurbata wanamu ya kulu ma baina ratbi wa ya bisi Allah fakhbiruni aina qabr zalilikum wa qabr al-aziz al-bazikh al-mutasawisi wa qabr al-aziz al-bazikh al-mutasawisi ومن الموت في الأحوال إلا فريدة ومن الموت في الأحوال إلا فريدة وما الأمة عاشت ولود معيشته والأمة Ashati uluda abaishati Yeishu kawu Wayamutu kawu Yeishu kawu Wayamutu kawu والدهر قاضي ما عليه الأموال والدهر قاضي ما عليه الأموال أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحمد لله ونستغفره ونتوب إليه ونسأل أن لا إله إلا الله وحده لا شريك له ونسأل أن سيدنا محمدا عبده ورسوله الصلاة والسلام على حبيبنا رسولنا محمد صلى الله عليه وسلم ẹni ọpọ wa ní ìyànjẹ́
si la ma dupe fun se ta ba gugu ma gugu awon apa yan ka ma dupe fun Allah ye Laumi mulikuyuti, lamu yasha
kọlafu ila mu'mini ta'a Ọ̀nà wà ń tẹ fóònù wọnú sàárè.
àwọn àfáà lè pè wọ́n wá sí fìdáhùn àwọn agbọ́dọ̀ tó ní níbi wọ́n gbé ṣe fìdáhùn bókù káwọn agbọ́ tí kalẹ̀ ń bẹ̀ ẹni wọ́n máa wá mú kọ́wá kókó wá pé kó mọ̀ bá nù bò mẹ́rin àwọn ọmọ bá mẹ́ta ara àwọn ò ní balẹ̀ ẹ jẹ́ kára rẹ̀ ọlọ́ bá lẹ̀ nù sàárè ara rẹ̀ ọlọ́ bá lẹ̀ nù sàárè ni wọ́n mọ̀ yìí o mo ti dé ikú o nígbà tí ọba yìí ti mo ti kú kẹrin gbàtọ ọfẹ mu lẹyìn ẹ mọmọ nǹkan mọmọ nǹkan kan ní abá fún ọgbẹ ọjẹ ọjẹ mọmọlé kódà nàbí wa mahamma ọlọmọlọmọ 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 àti sàrá kódà sàrá náà ó níwú èèyàn tá a ṣe fún tọ̀ à ń bẹ ní a ṣe sàrá fún yẹni tọ́ mà pé sàrá tọ́ sí ní ìṣẹ́gun kìí ṣe dandan fàáfàá so gbọ́ ẹni sàrá tọ́ sí mẹlẹ́gbẹ́ ilé rẹ tí ò tí jẹun látàná ṣe sàrá fún bébí pa àwọn ẹnìkan ń bẹ̀rù olówó lé san bá mọ san ọmọ gbogbo ládàtọ̀ bá gbígbẹ̀ kọ́lọ̀ ń mú bá màmá ọ̀nà tá a bí ṣe sàrá nìyẹn ọlọ́mọ sànú wa àwọn onípá sábà fọ́tẹ̀rẹ̀ àṣẹ. àwọn òbí ńlá ìní àṣẹ tó ní ìrọ̀kí bísímìláì ràhámà. Iná sáàtà àti ẹ̀. Iná sáàtà àti ẹ̀ tó ní àgádùn òkun fi hà. Ẹ má jẹ́ àgbàgbé o. Iná sáàtà àti ẹ̀ tó àgádùn òkun fi hà. Ọjọ́ ń bọ̀ lọ́nà wí o. Iná sáàtà àti ẹ̀ tó. Ìyáàrẹ̀ bí a kò sí ní mo lè yọ sí táwọn èèyàn ní mo ní ìyá gbé. Iná sáàtà àti ìyá tó ń. Gbogbo ṣe tó náà láti gbé ọwọ́ ni. Iná sáàtà àti ìyá tó ń. Gbogbo lẹ́kí bíbà yìí àbí gbogbo àjá ni o fi kọ́ lé. Iná sáàtà. Ọ̀sibọ́ ọba fún ẹgbẹ́ lọ ọba lọlẹ̀ òde fẹ̀yìn lélẹ̀. Iná sáàtà àti àtọ̀. Iná sáàtà àti ẹ̀. Iná sáàtà àti àtọ̀ ní àgádùn òkun fi hà. A ṣe kí àwọn ọmọ náà kú pé wọ́n kú ìdílé màmá wọn ó kí wọ́n lé. Ládùúgbò yín ìwọ náà bọ́ ta máa fi proud pé ẹni ọba kọlù mí màmá mi ọba yín jà.